ọmọ olómù apẹ̀rán ọmọ ọlọ́rọ̀ alágbògbà àsìgbà tí ń bẹ̀ lọ́nà ọ̀tòmù ọmọ bí ewúrẹ́ bá sọnù lómù ẹ má fi lọ̀ wá mọ́ ìran bàbá wa kì í ṣe gbẹ́ràn ọmọ adìyẹ òkòkò bóun ló bá sọnù lómù ń kọ́ mo ní ẹ má fi lọ̀ wá mọ́ ìran bàbá wa kì í ṣe gbẹ́yẹ ọmọ Owólewa mẹ́sọ̀ ọmọ Pẹ̀tù Fátúnkẹ́ ọmọ Pẹ̀tù méje ọmọ Ẹrùkù mẹ́fà ọmọ Asan lọ́la lọ́nà mẹ́rìndínlógún ọmọ Olùkọ̀tún ọjà ọmọ Oníjà bí ọba bomi lókun kúrí ọmọ Ṣàkété gbógun ọkọ̀ ìbídùn ọmọ bí ògùn bá jẹ́ ewé a máa jẹ́ ọkọ̀ Adébímpé Mustasa Basi Musa Owolewa ọmọ Olùkọ̀tún kọjà lónìí kò sóògùn ọmọ ògbà àrùn ló wà òjàre ẹ̀dá kan gbìyànjú ni Elédùmarè ọba lókùnkùn níwòsàn lọ́dọ̀ ṣe ń gbọ́ àdírẹ́sì iléeṣẹ́ wa rèé o Safwatul Mubarak Mosque ojúlé kọkànlá Gbẹ̀ngà Déwálé street Ògúngbàdé town Oníhàlẹ̀ Ifọ̀ Ògùn state ibẹ̀ níléeṣẹ́ wa fìdí sọ̀kalẹ̀ sí 925 OMAT link trading herbal and leaf mixture company Ustaz Abasi Musa òun ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ tiwa Elédùmarè ló kúkú níwòsàn lọ́dọ̀ ṣe ń gbọ́ tẹlifóònù nọ́mbà wa rèé o 08036698656 ojàre tàbí kẹ́ẹ̀tù pé Ustaz Musa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09037373652 ojàre àìrìnjìnà làpàjá búkẹ́ ọ̀kẹ́rẹ́ ọba abárìn títí dandan ní kárẹ̀ràn tó jẹ́ irin lọ.